kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń ní àǹfààní àti máa wo fídíò mi nílẹ̀ yìí àti ní òkè òkun. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbà á ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín náà ni Ọláwálé ọmọ Ewéjẹ́. Ire ire la ó máa rí, a ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Aburú ó kéré ó tóbi kò ní kángun sọ́ọ̀dẹ̀ wa. A ní mọ̀korò láyé wa. A ò ní bẹ́kún sùn, bẹ́ẹ̀ la ò ní bẹ́kún jí. Ire á fi ilé wa ṣe bùgbé. Towó tọlá, ayọ̀ ìdùnnú ni yóò jẹ́ tiwa. Ohun tí mo mú wá lónìí yìí tí n bá ṣàlàyé ẹ̀, ẹ̀rín á pa yín torí pé ó funny sémi náà. Àwọn kan ló pè mí lórí fóònù náà ní, ẹ sà, igi tó ń so ẹ̀gúsí, ṣé ẹ lè bá wa ṣe àfihàn igi tó ń so ẹ̀gúsí? Mo wá rẹ́rìn-ín, mo ní ẹ̀gúsí ò kí ń ṣe igi, okùn ni. Okùn ló ń so ẹ̀gúsí, kò kí ń ṣe igi. Ìtàkùn ni, okùn tó ń nà ńlẹ̀ gbọọrọ báyìí, òun ni ẹ̀gúsí. Ẹ wò ó, inú oko ẹ̀gúsí mo wà yìí. Mo sọ wípé tí n bá ti rí ibi tí a gbin ẹ̀gúsí, màá ṣe fídíò ẹ̀, màá fi hàn án. Kò kí ń ṣe igi o. Wọ́n ní ṣé igi náà tóbi àbó kéré? Mo ní kò kí ń ṣe igi, ìtàkùn ni. Olókùn báyìí ni ewé ẹ̀, ó máa nà ńlẹ̀ gbọọrọ. Òun rèé, ẹ̀gúsí rèé. Ohun tó ń pè lẹ́gúsí rèé. Òun rèé. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú oko ẹ̀ mo wà. Láti fi ṣe àfihàn rẹ̀, mo lọ sínú oko ẹ̀ láti fi ṣe àfihàn. Òun rèé. Kí n má gba àkókò lónìí, tó bá tún di nínú fídíò míì tó ń bọ̀, màá fi ara balẹ̀ ṣàlàyé ohun tí a lè fi ẹ̀gúsí ṣe yàtọ̀ sí jíjẹ. Ìwúlò ewé ẹ̀gúsí, iṣẹ́ kí a lè fi ṣe. Ṣùgbọ́n kó tó ìgbà náà, èmi ti yín ní tòótọ́, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ẹ má gbàgbé láti like, comment, share. Ẹ follow mi, ẹ subscribe. Ire o.